Dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run aṣẹ́yìn lọ́ba, torí ẹ̀yin ni Ọlọ́run wa, fún àánú àtojúre tí a rí gbà, tí ẹ mú wa wà láyé, mú wa wà láàyè tí ó dára. Ẹ tún jẹ́ kí a rí ọjọ́rú àkọ́kọ́ nínú oṣù kìíní nínú ọdún 2024. Ọ̀pọ̀ ọjọ́ rẹ̀ ilẹ̀ fi mú, ọ̀pọ̀ ní àjọ kí happy new year tí wọ́n sì láyé mọ́. Ọ̀pọ̀ tí àjọ rí ọsùn dún tuntun ìmíràn ti sùn nínú wọn. A fi ògo fún orúkọ yín nítorí pé ẹ mú wa wà láyé, a fi yọ wọn, a fi gbórúkọ yín ga ni o. Ẹ̀yin aláàánú wa, ẹ̀yin tí ẹ jẹ́ kí ìyè, àánú, ojú rere kó rú fún wa. A sì gbàdúrà pé gbogbo ọdún yìí ìyè, àánú, ojú rere, ìtẹ̀síwájú, ìgbéga, àṣeyọrí yóò máa rú fún wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní yóò ṣe ayé àtọkàn wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ owó olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ ẹni ọjọ́rú ọjọ́ kẹta oṣù kínní. Ọjọ́rú ọjọ́ kẹta oṣù kínní, àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ìpinnu ọdún tuntun apá kejì. Ìpinnu ọdún tuntun apá kejì. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé Mátíù orí ìkeje ẹsẹ̀ ìkeje. Mátíù orí ìkeje ẹsẹ̀ ìkeje. Béèrè a ó sì fi fún yín, wá kiri ẹ̀yin yóò sì rí, kànkùn a ó sì ṣí sílẹ̀ fún yín. Nígbà tí a mú bíbélì kíkà wa fún ti èní nínú ìwé àwọn ọba kejì orí ìkejì ẹsẹ̀ ìkọkàndínlógún títí dé ẹsẹ̀ ìkejìléníogún. Ìwé àwọn ọba kejì orí ìkejì ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkejìléníogún. Àwọn ọkùnrin náà sì wí fún Èlíṣà pé, kíyèsí ìtẹ́dó ìlú yìí dára bí olúwa mi ti rí, ṣùgbọ́n omi burú ilẹ̀ sì sá. Òun sì wí pé, mú àwo kòtò tuntun kan fún mi wá, fi iyọ̀ sínú rẹ̀, wọ́n sì mú tọ̀ ọ́ wá. Òun sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀, ó sì wí pé, báyìí ni Olúwa wí o, èmi ṣe àwòtán omi wọ̀nyí láti ìhín lọ, kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀. Bẹ́ẹ̀ ni a ṣe àwòtán omi náà títí di òní olónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà tí ó sọ. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. Mo bẹ̀rẹ̀ sí ní pín pẹ̀lú yín lánàá ohun tí a lè pè ní ìpinnu ọdún tuntun. Mo ò sì máa pín ìpinnu kejì nínú àkọsílẹ̀ mi lónìí. Lọ́dún yìí, màá la ẹnu mi láti sọ pàtó bí nǹkan ṣe ń lọ pẹ̀lú mi sí Ọlọ́run. Mo ti ṣàkíyèsí nípasẹ̀ ìrírí mi pé ọ̀pọ̀lọpọ̀ ti jí gìrì nínú dídíbọ́n pé ohun gbogbo dára nígbà tí kò rí bẹ́ẹ̀. Kódà níwájú Ọlọ́run tí ó mọ ohun gbogbo. Níbi bíbélì kíkà wa tòní, àwọn ọkùnrin ìlú náà ṣàfihàn bí ìlú wọn ti rí gẹ́gẹ́ bí ìlú wọn ti rí gan-an fún Èlíṣà. Ọlọ́run sì lo wòlíì náà láti mú òpin dé bá ìṣòro tó wà ní ìlú wọn. Ẹ jẹ́ kí a wò ó báyìí. Èlíṣà tó jẹ́ bàbá nínú ẹ̀mí fún Èlíṣà rìn kọjá láàrin àwọn ará ilẹ̀ Jẹ́ríkò fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n a kò ṣe àkọsílẹ̀ rẹ̀ nínú bíbélì pé wọ́n sọ ìṣòro tí wọ́n là kọjá fún. Ìyà jẹ wọ́n fún ọ̀pọ̀ ọdún nítorí wọ́n dákẹ́. Lọ́dún yìí, mo ti pinnu pé n kò ní jẹ̀yà nítorí dídákẹ́ o. N ò ní jẹ̀yà nítorí dídákẹ́ mi. Màá sọ fún Ọlọ́run gbogbo àwọn ohun tí ìṣòro mi jẹ́. Màá sọ fún un nítorí mo mọ̀ pé yóò yanjú gbogbo rẹ̀. N kò ní dúró de ìgbà tí mo bá tó fẹ́ pàdánù ohun tó ṣe iyebíye sí mi kí n tó ké síta bí opó tí ó wà nínú ìwé ọba kejì orí ìkẹrin ẹsẹ̀ ìkíní dé ìkeje bó ti ṣe. Mo ṣàbẹ̀wò sọ́dọ̀ ọ̀kan lára àwọn àbúrò bàbá mi lọ́pọ̀ ọdún sẹ́yìn. Ìyàwó wọn sì fún mi ní iyán kékeré bí ìkúùkù ọwọ́ ọmọ kékeré. Tó bá jẹ́ pé ọjọ́ kan ni n ò dákẹ́, ṣùgbọ́n ọ̀sẹ̀ kan ni máa lò. Irú oúnjẹ bẹ́ẹ̀ kò sì lè ràn mí rárá. Mo sì kéré gan, mo sì jẹun dáradára. Mo máa ń jẹun dáradára nígbà náà. Torí náà, mo pe obìnrin náà, ẹ jọ̀wọ́ mà, ṣé àyè wà fún mi níbí? Ó dáhùn pé bẹ́ẹ̀ ni, àyè wà fún ọ. Mo wí pé, torí ìyẹn eléyìí kò lè yó mi o. Ẹ bá mi fi kún o. Ó wọ ìyẹ̀wù lọ. N kò mọ ohun tí ó bá ọkọ rẹ̀ sọ o, ṣùgbọ́n mo gbọ́ tí wọ́n rẹ́rìn-ín. N kò bìkítà o. Bí ó bá ti bá èmi ò bìkítà rárá. Bí wọ́n bá ti bá mi fi kún iyán mi, ó tẹ́ mi lọ́rùn. Lọ́dún yìí, rí pé o kò díbọ́n o tàbí fakọ sí i bí àwọn ọ̀dọ́ ti máa ń sọ níwájú Ọlọ́run. Sọ fún un pàtó ibi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀. Pinnu bí mo ti ṣe láti béèrè fún ìrànlọ́wọ́ rẹ ju bí tàtẹ̀yìnwá.
pinnu bí mo ti ṣe o láti béèrè fún ìrànlọ́wọ́ ju tàtẹ̀yìnwá lọ o. Ó sì dájú pé yóò dá ọ lóhùn. Ìwé Mátíù orí 21 ẹsẹ̀ 22. Kókó ọ̀rọ̀: dẹ́kun jíjẹ ìyà lábẹ́nú. Sọ ohun tí o nílò fún Ọlọ́run ní ọdún yìí. Sọ ohun tí o nílò fún ọdún yìí. Kò sọ fún Ọlọ́run. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó bá béèrè ni ó fẹ́ ìdí ẹ̀ gbọ́. Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ó fẹ́ ìdí ẹ̀ gbọ́. Ẹni tó bá sì béèrè náà, òun náà ni a máa fi fún. Ẹni tó pẹrọrọ, a ò mọ nǹkan tó wà nínú rẹ̀ o. Ẹ má jẹ́ á díbọ́n ká má pẹrọrọ lọ́dún yìí o. Ẹ jẹ́ ká fi gbogbo ìbéèrè wa síwájú Ọlọ́run, yóò sì dáhùn ìbéèrè wa. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ó dàbọ̀.